Oya ọjọ́ wa yọ kẹ́wàá skédége dányúlí ìwé wa náà ó dá wa lójú dáadáa gbére táwọn olùkọ́ wa ò dìgbò ṣe àwọn ọmọ ṣùkúrú náà fẹ́ gan pẹ́ àwọn ká ṣe lọ èèpẹ́ tán díẹ̀ ń kù í o àwọn díẹ̀ ajáwé lúbo inú kọ Jésù àmì ṣàn ti ṣe tán oya o English and Lelújí. I'm hungry. Ebi pa mí. What will you eat? Kó jẹ. I'm coming. Mi ti wá. I will come. Máa wá. Do your worst. Ṣìfẹ́ inú ẹ. What did you say? Waiting for? Nothing. Sí. Mashy place. Ọ̀gọ̀dọ̀. River or fountain source. Ùsàn. Corner. Ìpàlàpolo. Balcony. Pẹ̀lúpẹ̀lú. Quarrel. Àkànhùn. Bridge. Ùkọ́ ọkọ̀. Gun. Àbọ̀n. Lotion. Ùdẹ́. Land. Alẹ̀. Pepper. Ta ìbò. Big barrel. Gbàmùgbàmù. Nàbà fi lámù ìwà ní kò gbàmùgbàmù. Kéèjẹ́ gbàmùgbàmù o. Big barrel. Ṣóyé wọn. Oyè wa yékéyéké. Tíṣà mi ní ṣùkú. Ẹ̀kọ́ mi dáadáa. Tíṣà wo ṣe. Ó dàbọ̀ o.